wá mo ní bàbá nígbẹ̀jọ́ mo wówó lọ mo pàdé ọlá àti lọ́nà it's your boy Nice and I'm hanging out with Isi Ologe. Don't touch that guy. God bless you. Thank you. Ẹgbẹ́ wọn sẹ́yìn díẹ̀ náà. Ẹgbẹ́ wọn sẹ́yìn Ọ̀yọ́ mandate Jagaba. Ọ̀yọ́ mandate. Ọ̀yọ́ mandate. Ọ̀yọ́ mandate. Ọ̀yọ́ mandate. Ẹbí gbogbo ọkọ̀ faramọ́. Ìfaramọ́ máa ṣe faramọ́. Ó pọ̀. Jagaba dàbí ọlọ́run ọgbà.
ẹ̀jẹ̀ máa dé Mẹ́dínà wọ́n máa fà sálá. àwọn akọrin yẹn náà nínú ẹgbẹ́ wa lókè lọ́hùn. ó dà pé yàtí yóò sí ọ̀sìn yà. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.